orile de baba mi o le wa e bi buruko wa ma paruwa emi ti setan lati ta orile de baba mi yun ni Nigeria Jesu wo paku boda won ta orile de yi tigitigi won ta te ratiranu re eyan ba sora ai tete keru eyan gan ninu orile de yi won ta papo meru ni o Jesus Lord ilu to ko fun wara to yi lori re buru lori re ti buru nu se iwo ti je oyin debi to je wara lati ba to ti wa lorile de yi taku ja ta were ni 45 million iyun mo pe ori pe ni o ti ko re kale lati ko e ki mo ta ni wanki wanki to be mumu apo marun lati ta ko je sibi se ru wanki le e amu mu dai too much wo ta ba ni receipt Nigeria da lowo Buhari